gagaga igba agogogo igi gagaga igba agogogo igi kisa kale ma do sa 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 kale ma ba tu de yeso yefa yeso ye ba ho ye so ye ba ye so ye ba ajumara ma se si ala si abena lo ti ta la tana lo ti bi je ta o si abena lo ti ta la lo ti je ba lo ti bi je n o Yatima lita Abanzal de Shaba Shepa lua mpe ao Eba kwe mweja kaya mwepe ko Lampe Ebe kata jebe Ibadu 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 Ilé àtẹ́bẹ́ lẹ́sì. Ilé ìrọ̀kọ̀ àlùjọ. Ilé àtẹ́bẹ́ lẹ́sì. Orí ti ibà ní ẹ̀. Ẹ̀rọ ti ibà ní ẹ̀. Ọ̀nà wí bá ìbá ń jẹ. Only to you, man, yeah. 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 Oh, Pale, Pale, Adamo, Diba, Papa, Diba. Oh, Pale, Diba, Papa, Adamo, Diba, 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 Oba, Obi ba ba ba. Ah, don't talk about Obi ba ba ba. I don't want to talk about it.
Oh, my lady, Kaji Balabazo. I want to tell you. I don't want to pull a bass man. I want to look at you, pull a bass man. I love you, Jiban. I ah, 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 sorry, everybody, don't be like you. No, my family, I'm going to love you. I'm going to love you. Talk to you about the love I got money, I tell you. Everybody, look at my best friend, you are. Why am I fish and white? Because if I did, I said, don't let me tell you. I'm a dead joke, I don't know. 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 I will never send it to Mohawka, Laila. I have to join it, Pastor. Because I say, I am going to go to the house. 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 Oh, that's what I want. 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 Oh, that's I want not to bear so fully bad, man. And I'll be let you love is a good. I look at me, I love your bad, man. But what's so long? Don't nobody put up. That's a bad word. I look at me, you know what? The bad thing, don't know, so fully bad, man. Because I don't have a love. I love you. I can't buy it. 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 I can't Baba de le se mararun meta lo a compost o kun le bazo meta to wa compost ala bi o bazo ma ba wa si ja bo o ti bo gbogbo e to ba e tele o ba a do go ni gbogbo I don't know.
ẹ̀fẹ́ kan ní pàṣẹ oṣù méjì oṣù mẹ́ta lẹ́yìn yẹn a tún máa ríra kúlẹ̀ bá a tún máa aláàrùn kú bá lẹ́yìn oṣù méjì yẹn a tún máa ríra kúlẹ̀ bá a tún máa aláàrùn kú ní pàṣẹ ẹjọ́ kan máa bọ́ wa o. Ẹni máa ṣe mí lọ rẹ̀ máa ṣe díwọ̀ lọ́tọ̀ àwọn ìjọpọ̀ ara o. Ẹni máa ṣe mí láàánú ẹ máa ṣe díwọ̀ lọ́tọ̀ àwọn. Gbogbo ẹni máa ṣe mí láàánú ẹ máa ṣe díwọ̀ lọ́tọ̀ àwọn ìjọpọ̀ ara o. Tọ́wọ́ lọ́wọ́ dáadáa bá ọkùnrin. Kọ̀lẹ́jọ́ aláǹdẹ́ àdọ́wà kọ̀lẹ́ kọ̀lẹ́jọ́ ọ̀rọ̀ àbàtọ̀. Ṣé gbogbo ẹni lọ́jọ́ ìdílé lọ́wọ́dé ọpọlọ lọ́wọ́ o. Gbogbo ọkọ̀ alẹ́dẹ́ ìlà. Àwọn kan ò ní fẹ́ wá. Má fọ́. Àwọn kan ò ní fẹ́ wá. Àwọn kan ò fẹ́ wá aláwọ̀ pàṣẹ. Má fọ́. Àwọn náà wọ́n fẹ́ wá àlà. Àbíyí wá má fọ́ fún wọn aláàbí ó bá tún wá àwọn ọ̀nà wọn fẹ́ wá lọ òògùn aláàbí. Má fọ́ má fọ́ fún ọjọ́ bá wà àwọn ọ̀nà wọn fẹ́ wá lọ aláàbí ó bá tún wá. Má fọ́ má fọ́ fún wọn ọkùnrin bá tún wá àwọn ọ̀nà wọn fẹ́ wá lọ aláàbí kúnlẹ́kúnlẹ́. Ṣé wọ́n ti fọ̀ páágbé láti mọ́kà? Ẹ má tó bó ṣe ẹ kó ṣe rí ogun lè máa àti máa ẹ má sọ̀kan sí inú sínú. Ó ṣe kókó. Ṣé àti láàgbẹ́ títí káàkiri? Tọ́lọ̀ bá tún máa wá kẹ́ ẹ. Kó lọ lé ọlá ogun lè máa àti máa. Bọ́lá máa máa gbá àdúrà ẹ dáadáa. Owó bó ṣe dé láti mọ́kà. Kí kọ́ńtírọ́tì kọ̀ọ̀kan bọ́ sí ju wá. Kó wá lọ mọ́wọ́ rẹpẹtẹ wá. Ìkẹ́yà yìí àpọ̀lá àdúgbò wa ọkùnrin bá a sí wá. Aláàbí ṣe ju wá. Ìkẹ́yà yìí ọmọ àpọ̀lá àdúgbò wa ọkùnrin bá a sí wá. Àwọn àbí pé ibi à ń jókòó sí tẹ́lẹ̀. Àwọn lè jókòó ń bẹ̀ wọ́n. Àwọn tá a mọ̀ ní padì lọ́rẹ̀ tẹ́lẹ̀. A kì í ṣe iṣẹ́ tí wọ́n mọ̀ bàtọ́. Àwọn ará àdúgbò ẹ̀ bàtọ́. Wàá rí wọn bíi pẹ́ńtì aláàbí ó bá a tún wá. Àwọn èèyàn kan ń ṣe bẹ́ẹ̀ yẹn òkun lè bá a tún wá. Ó bá jẹ́ nǹkan kan jíwọ́ à. Lọ̀rọ̀ mi báyọ̀ kúnlẹ̀ bá a tún wá. Ẹlẹ́ẹ̀plásítà mọ̀ kúnlẹ̀ bọ̀ bráńtọ́. Aláàbẹ̀ ní ọ̀yọ́. Àwa lọ mọ́kà ní 95. Ọlọ́run gbọ́dọ̀ àgbàdo. Àwọn bẹ́sù 30 bá ń sọ. Torí gbogbo bí ọ̀gá àṣẹrí mọ́kà òun la gbájúmọ́. Àṣẹbọ́lá ń gbogbo nǹkan tá a fẹ́. Tábọ́ padà dé Nàìjíríà bá a sí. Àṣọ tá a fẹ́ bọ́lá ń. Kì í ṣàwa nìkan lálọ́. Èyí ṣe táwa nìkan ló wọ́n kù. Èyí bá a sí àgbẹ̀ bá a jẹ o. Ní bá a sí bá aláàbí inú mímọ́. Ó bá lọ mọ́kà.
Bella ni o to do ti o adua oni nta o ko le ba se ko ya gba be o to le bo e to ba lo mo ka o Bella ni o to do ti o adua oni nta ko le ba se bo ta tu wa lo be pelo kan to do ti bo ba se mo lo ba pe asi kan fun la yin ba soju wa o le po la ba ga ba si a ma ko tun pada de ko tun be continue ti kun le ba si na ala bi ti ji ba ba o la du a se fe ta la bi o pro bright up ba awon ti so mu mi iwo le tanu iwo kan ni mani iwo a se ta na di eni wọ́n tẹ́yàn kan lọ́wọ́ àdúgbò ẹgbàṣẹ́ tó ti ń bínú ó tẹ́ra mọ́bí wọ́n tó ṣe máa ní ti ẹgbàṣẹ́ wọ́n tẹ́yàn kan lọ́wọ́ ẹgbàṣẹ́ ọlọ́run ti gbéjà ẹwà wọ́n bẹ̀ṣẹ̀ máa ń jabọ́ ìwọ́n tó ṣe pé èèyàn kan lọ́wọ́ àdúgbò ẹgbàṣẹ́ ọlọ́run tọ́nà ràwọ́ wọn bó ṣe máa bọ́lú pákúlẹ̀ bá a sí wa alàbí lókùnkún wa ìwọ́n nù wọ́n ọlọ́nù ọkùn lè máa sùn àrà àbí bábábá adéle 95 ọlọ́run gbàdúrà bẹ́ẹ̀sì tààtì tún tẹ̀lé o torí pé nínú mímọ́ ní yúrọ́à ó tí wọ́n bọ́ra sọ ló pọ̀ ó di 97 máa ti lórí pé òkìkí ti ń kàn dúdú ṣe lè rò lọ́jú rẹ mo mú wo ni one bedroom kẹ one room kí bọ́ nínú oro oro bá máa fẹ́ ní ọba àti oro ọmọdébó mo kàn já sí ìṣẹ̀lẹ̀ kí bọ́ ọ nínú two bedroom tó ẹ ẹkùn lè bá tó pẹ̀lú ẹ mi ò fi mú sílẹ̀ ẹkùn yàrá rẹ mi ò ráwọ̀ tí mo bá tó máa pé ta ni wọn àtúgbà náà ń la wákà máa sí ó di 99 ìgbà o ilẹ̀kùn ìlú london bá ṣí pàlà sàpàṣẹ ọ̀pọ̀lẹ́ alábí abátúlọ̀ london àtúndé láti london ọ̀pàṣẹ ọdún méjì after tàǹdé láti london 2001 àtúkù onísọ̀lọ̀ ọ̀pàṣẹ ẹgbẹ́ mọ́ lé òkú lé bá a sún máa ala àbújí ìjìbọ́lá 2001 ní ìgbà wọn ti sọ lọ sílẹ̀ náà àjọ wa náà yọ ẹ̀rọ pọ̀ wòjá àti àfihàn àwọn sọyún gbẹ̀rù dáàbá ni a máa fà yín lọ ilé aṣú ilé àtúnwọ́ àjíwá àbá àtúnwọ́ ọ̀rọ̀ mọ́kànnà ni a máa tọ́ bàbọ́dọ̀ ni a máa tó ibi a máa máa yà sí apọ̀ ọ̀kúnlẹ̀ bá a sún máa àwọn àfáà ń bẹ nígalẹ̀ wọ́n ti ṣáàdù àfún wa àbùlá ní báyìí ló ṣe jẹ́ ọlọ́pẹ́ ibà àti máa àbá àwọn islam báyìí ló ṣe jẹ́ ṣé ẹ ti ṣe dáadáa ẹ ti ṣe dáadáa ẹ ti tó dáadáa ẹ ti ṣe dáadáa àjùmọ̀lá wa sí wa ọmọ ìyá wa ànábẹ̀ aláàbẹ̀ kọ́ni ẹ ò fú ju pàṣẹ. olóyin yóò lágbó kan àwọn tó ní gbé wújà àwọn ọmọ alábí olóyin yóò lágbó kan àwọn tó ní gbé wújà o. alága olórin ìbàdó ìbáwá sí ilá o alápẹ̀ lọ́rin gbàṣẹ́ o aláàbí ìkúlẹ̀ wọ́n ò fún ti gbàṣẹ́ ọlọ́yin yé ládùn kan àwọn tó ní gbọ́ ní wọn. ọlọ́yin ò fún ti gbàṣẹ́ o sanfẹ́rì ọlọ́yin yé ládùn kan àwọn tó ní gbọ́ ní jẹ́ ìrọ̀. ṣé àtìlẹ́ mọ́kà àtìlẹ́ mọ́kà bá a ṣe òkìkí ti búùsì ìmọ̀jẹ̀ sọ pé ó pẹ̀lú kìkì ohun ọjọ́ wa náà ni ó
Alowo ati lo moka. Ade lati moka. Okiki ti deju mo. Ko ba je. Okiki la gogo ni na. Olorun je ko wo te le mi okun le ba asuma. Ala gbe ko le jara o. Sa oko alokiki. Wa tun ba ni ko so. Iru okiki o se ba iwa ni iye. Olokiki la ba ga ko so. Mo tara ru ehun le ba so. Okiki ti mani. Tọwọ́ ni tẹ̀lé ohun tọwọ́ ru ogun le ba so. Ẹni o bá fẹ́ ru Èkó náwó jí bọ́ra. Ẹni o bá fẹ́ ru Èkó kó sọ fún Sátì. Òkìkí tí máa ní jí bọ́ra. Tọwọ́ ni tẹ̀lé wọ́n fẹ́ ru alábí ó bá súnmọ́. Nígbà wá sí ogun lẹ́hún. Àwọn ti bàṣẹ lè sọ pé. Àwọn tí màá sọ́lọ́sọ́. Ìbára bàbá mọ̀ nílé jẹ́. Wọ́n ní mo ní wọn tuntun. Ìyẹ́rì àdàbà bàbá mi jẹ́ ìtọ́ mi jẹ́ ọjọ́ mọ̀ lẹ́gbọ́ ni. Alábì ní jọ́sọ̀ mi bọ̀ ọjọ́ mọ̀ lẹ́gbọ́ ni lọ́jọ́. Ẹ̀bọ̀ mọ̀ mi jẹ́ ìtọ́ mi bọ̀ ọjọ́ mọ̀ lẹ́gbọ́ ni. Ẹ̀bì mi ó sọ mi tó yìnyín o. Kàwé sàmọ́ ni ẹlànà ìbẹ̀rù tuntun sáré ìgbà tó ṣe. A jẹ́ mi wọ́n sábà ìrìnà sọ pé ohun tí ìgbà ń kọ́ lè rẹ̀ lè sá. Láwọn tó bá ń jẹ́ ìbẹ̀rù wọ́n sọ pé ọ̀gbìn. Àwọn tèmi sọ́bà ọ̀gbìn lọ́la. Àwọn tèmi sọ́bà ọ̀gbìn lọ́la. Àwọn tèmi sọ́bà ọ̀gbìn lọ́la. Àwọn tèmi bá tẹ̀sán bẹ́ẹ̀ yé jíra. Àwọn tèmi ìjọba tẹ̀sán bẹ́ẹ̀ ọ̀gbìn. Àwọn yà wà ní ọ̀gbìn àrà bí ó. Ọ̀sẹ̀ yà ọ̀ ogun lọ́la. Ọ̀sẹ̀ yà ọ̀ ogun lọ́la. Àwọn tó ń sọ ọ̀gbìn ẹ̀ ẹ̀ ẹ̀. Àwọn yà wà ní ọ̀gbìn náà ọ̀gbọ̀n tán. Àwọn bọ́ bá ń. Èmi náà mọ̀ ẹ́ olúwa bàtúmọ̀ àná rẹ̀ ọlọ́wọ́. Èmi náà mọ̀ ẹ́ olúwa bàtúmọ̀ àná rẹ̀ olúwa ẹ̀kọ́ ọlọ́run kó sàánú rẹ̀. Èmi bá dé blẹ́sẹ̀. Ọlọ́run kó sàánú rẹ̀ ìlú ayé mi dé fún ọ. Kọ́lá ọ̀gbẹ́ sáré ní àwọn ilé ayé mi lé lò ó. Bẹ́ẹ̀ni ìbáre blẹ́sì ó. Kọ́lá ọ̀gbẹ́ sáré ní àwọn ilé ayé mi lé lò ó. Èmi náà mọ̀ ẹ́ olúwa ó bàtúmọ̀ rẹ̀ ọlọ́wọ́ ó. Mr. Wasim. Òun tó ká lè sọ. Agbọ́. Ìwọ sọ. Àwọn agbọ́. Ó kẹ́ tó máa wá sọ fáwọn èèyàn. Adébọ̀ Abrahams máa ń gba àwọn sí ń lọ. Aláàjì. Eyín yìí náà ní Bazo. Ẹ ṣe lọ mọ kàkẹ́ ẹ má ṣe yín. Wọ́n máa rán ọ̀pẹ ẹ lọ ni. Ẹyin ẹ̀gbọ́n la dẹ́ntìtì ìbáṣe. Bí wọ́n bá ń lọ ọmọ kàbá sí. Ó kí ṣe ṣiṣẹ́ orí tẹlifíṣàn. Ìlúwádé lè ṣe yín bọ̀. Tó bá jẹ́ tẹlifíṣàn náà ṣe bí ṣiṣẹ́. Ó lè má ṣe yín. Ó lè ṣe rìmúfébù.
wọn àwọn tó máa ń ṣe rìnnú pébù èyí tó máa ń yọ tó máa ń ti rọ tó máa ń yọ àwọn òṣìṣẹ́ tẹlifíṣàn àwọn ìná ṣe yẹn fàṣọ irú tíwá yín permanent tí bá tún padà lọ next year 2020 oṣù ọdún mo máa ń lọ àwọn kàmá àti kọ́lọ̀ ń dẹ́mi mi sí 2020 mo máa lọ mo máa tó ní pàṣọ 95 to 05 to 2020 5 years to 205 10 years in tafa 05 to 2020 15 years in tafa Adimola bá àṣírà mo máa ń lọ ọmọ káwa sí 2020 ẹyin tẹ fẹ́ pàdé mi alábìnrin ló mọ ká alábìnrin ọyà alẹ́ àti ìkiri ogun lè bá àṣírà alábìnrin là ń bá lọ ẹyin tẹ fẹ́ tẹ̀lé mi lọ ló mọ ká alábìnrin next year ọyà ẹja ń lọ ogun lè bá àṣírà alábìnrin ọyà ọyà bí òṣèré ní ọjọ́ òkè bàṣọ alukuran kari mo máa ń lọ ní 2020 alẹ́ àti ìkìdẹ ní alábí ọba àtúná ìgbà àwọn àti ṣọ́ọ́ṣù ọ̀dùn. Wò ó ṣọ́ọ̀dù kọ́lá wọn dẹ́ mi wọn sí jíbọ́à ní òṣèré o anọ́dẹ chok ajíwọ́ alukuran kari bá a sì mọ fi kábà fúnra tẹ̀mí mi bá bẹ tí wọ́n sí lórí ààrẹ. 2020 alábí alẹ́ àti alábí kájọ alẹ́ àti ìgbàǹbà lọ alábí ó alẹ́ àti ìgbàǹbà lọ alábí ó. Alẹ́ àti ìgbàǹbà lọ alábí ó alẹ́ àti ìgbàǹbà lọ alábí ó. Small but mighty àwọn ẹ̀bùn lórí àbí ta ló tẹ̀lé lọ ẹ̀bùn lórí ta ló tẹ̀lé lọ ẹ̀bùn lórí àwọn ta ló tẹ̀lé lọ ṣé wọ́n mú ẹ ṣiṣẹ́ pé gbogbo òbí tó yẹ kó délé dé gbogbo òbí tó yẹ kó lọ́nà àbágàbà àti lé lọ gbogbo òbí ti yẹ kó gbàdúrà ibẹ̀ náà mú ẹ dé gbogbo òbí tó yẹ kó tẹ̀ gbogbo ibẹ̀ náà mú ẹ dé làbìsọ pé ẹyin tẹ ẹ bá fẹ lọ alẹ́ àti ìgbà ń bà lọ alábí ó alẹ́ àti ìgbà ń bà lọ alábí ó. Ìpolówó kan ò ju bẹ́ẹ̀ lọ. Alẹ́ àti ìgbà ń bà lọ alábí ó alẹ́ àti ìgbà ń bà lọ alábí ó. Ajíwá ọlọ́gbẹ́kùnlé ẹ̀rọ̀sẹ̀ àfúlání ṣọ́yá ṣọ́yá 2020. Àbáwọn Spam ṣọ́yá ṣọ́yá 2020 àfáà líla fíàbè ṣọ́yá
Apasemi White, Shoya. Shoya 2020. Afanlanre Ogopa ti mo Shoya. Shoya 2020. Alpha Boye Kiri. Shoya Abana Wazi. Shoya 2020. Alpha Tonjesi Yaka. Gbogbo Akeke. Gbogbo Wari Gas. Shoya 2020. Alpha Nima Agbodo. Shoya 2020. Tayokun Ataji pẹ̀lú Alfa Alare, Alfa Atunde, Alfa Mohammed, Alfa Abuki, Shoya 2020. Addis, Addis, Shoya 2020. Ọmọ mi tó kọ hip hop. O ṣe Addis, ọmọ mi tó kọ hip hop, Shoya 2020. Ṣé ti yá ogúnlẹ̀ bá a sí ra? Aláàbí wọ́n wọ́n lẹ́, Ali àti ìgbẹ́ à ń bá ọ. Aláàbí ó, Ali àti ìgbẹ́ à ń bá ọ. Ẹ ṣe ṣe, ẹ ṣe ṣe. Ẹni jẹ́ orí bàbá ìlú dáńsẹ́ ọ̀nì ṣe ká ọ̀hún. Èlé pé ẹjọ́ rẹ̀ ká ọ̀hún láyé. Ọlọ́gbẹ̀rẹ̀ àmàgà ẹ̀bùn lórí dà àyìnà gbọ́dù fẹ́ náà fún ẹ ẹ̀bùn lórí dà bóyá bọ́ wájú wọn kọ́ máa ná kọ́ máa yẹ ẹ̀sìn yíwá ẹgbẹ́ pàlẹ́ àti ìkúwà pàṣẹ pàlẹ́ àti ìkúwà. Ọlọ́pàá òjúbọ́. Ọlọ́pàá kúlẹ̀ fún ọ̀gbọ́n àìtọ́. Aláàbí jẹ́ òjúbọ́. Alẹ́ àti ìgbà. Oṣù Aliatik ọgọ́ta alájà táwọn àga tó ń bẹ lọ́bẹ̀ ẹ̀ríkà lọ́rọ̀ ọkọ̀ ọmọ mi bùnmi alájọ́ ẹ̀yà pàṣẹ àkẹ́bà ẹ̀jẹ̀ kúlẹ̀bù ẹ̀bù àtọ̀ pàtó òjì alájẹ̀ pàtọ́jọ àfa sẹ̀mí ìwé mọ̀jẹ́ afọlábí pàtọ́jọ àfa sẹ̀mí. Ajúbọ̀ àbọ̀ ẹ̀bùrà ẹ̀tọ́ ńlá ẹ̀fẹ́ kúnlẹ́kúnlẹ́. Ọlọ́pàá ẹ̀bùrà ẹ̀bùrà ẹ̀tọ́. Ẹsẹ̀ wọn iná mi ìkó. Bẹ́ẹ̀ bá fẹ́ ra lẹ̀.
ẹgbẹ́kọ́lé tóní sí ọ̀fọ́ lábára bá àṣẹ lọ́rí ayinago ọ̀nàkọ́ ọwọ́jà lóní fáfóní tíátà tó tún talẹ̀ kúnlẹ̀ bá àṣúná aláàfíjì bára bá tó ayinago ìdáwó èkó ayinago ìwúra I know me go to Mojo. I know. Ohun tá a bá fi sílẹ̀ lẹ́nu owúrẹ́ tó bá a súnmọ́ aláàgbé kó mú dáadáa. Ẹ kẹ́bọ̀ sílé agbára bá a sẹ́ẹ̀bọ̀. Àìná ṣe mọ́ ni mo lẹ́rù kú mọ́ ní ìsáàbọ̀. Bẹ̀rù mi ẹ̀ máa ń ṣọ́tẹ̀ mi wá gbá. Ọwọ́ ni mo ga rí sódà sókè mo ga gbá. Ọ̀gá ńlá. I know good. Wọ́n ní ẹ̀mọ́ fòkò sọ́rọ̀ òun ẹja. Ẹran lóòlò kún un sí ara ẹ̀bọ̀ rẹ̀. Wọ́n ní ẹ̀mọ́ fòkò sọ́rọ̀ òun ẹja. Ẹ̀bọ̀ yára wá ń náà ìbílẹ̀ àgàtà ọgbọ́nlẹ̀. Nàbìṣẹ́ lóbi ṣeré. Iṣẹ́ ìjọ ní ìnàbìṣeré. Mo lọ́kùn kún dùn lè jẹ́ ìjíṣẹ́ fún mi, torí bí ìṣe mo kò yọ bọ́. Ó ń bá sẹ́jọ́ ọwọ́ wà ní ìgbòkùṣe ẹ̀ṣẹ̀rẹ́ kò. Àìnákò. Ọlọ́run bá tó ti wá ń gbàdúrà, àìní gbàdúrà máa kún lé bá àrùn sùnmọ̀. Ọlọ́run á fi sọ́rọ̀ ẹ̀ṣọ́ àìnàmí ìkò. Alẹ́ àti ìkìdà ẹgbà ń pàlẹ́ àti ìkìwá kúnlẹ̀ bá a súnmọ́. Ó ní máìkà ẹ̀ náà dà kúnlẹ̀ bá a súnmọ́. Alàbíà ni ó súnmọ́ mi.
Ese alaji aliatik aliatik ilama tele mota 2020 ajo la ni baso taju last sponsor mi o nya o baso awon ma tele wa lo oga o kin lo o wa lele oga la ma lo 2020 to ga o kin lo la ma na ba si tele alfa se mi last born ni ma tele wa lo awon eti gbogbo ajo nlo yi oga ajo ma lo a ma fi ma ki oruko nla 2020 aju ba ba si ma ala pe pe wa ni oga wa oga o oga o oga o ali ati oga o aju mo tu e se ya le oga o oga oga o ya alaṣẹ alẹ ati travel and tours ẹgbẹ ti bí ọlá ni wọn bẹ ṣe ìjọba abọ́lájú ni wọn bẹ wọn jẹ ẹgbẹ ọlá ọjọ alẹ ati ìgbà okùn kálẹ̀ ẹ̀rọ alájà o jọkẹ́ ẹ̀ jọkẹ́ mi gọ́ọ̀mẹ̀ntì ọmọ mi ẹ̀ jọkẹ́ mi gọ́ọ̀mẹ̀ntì ọmọ bàtó ẹ̀ báyìí tọ́jú táwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ táwọn ajúdà ránṣẹ́ ọmọ ọ̀gá ọmọ àtẹ́rẹ́ tájù ìta àmúṣe ńlá alẹ́ ẹ̀ṣẹ́ òní ọ̀ṣọ́ òní rẹ̀ ọjọ́ mọ́lì òní máìkà aliatik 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 èrè òní máìkà ọgọ́ta ọ̀gá tabalaye tàbílówó tàbálàyé iṣẹ́ tó tààkà ilé olú ìmọ̀ọ́kẹ́ ìyá ìdàgbàdo ẹ̀ẹ́sẹ̀ ìfọ́jọ́ bàbá tó dúdú ojúwọ́jọ́ lébi kó táwà ẹ̀ bàbá tó kìkì níyàwó ẹ̀ẹ́ máa sí ọ̀rọ̀ ẹ̀ẹ́sẹ̀ àgàtà. ọkọ̀ táwà ọgọ lata wa ni wọn gba alafẹsẹ ẹ holy banker iye ọmọ oṣebinu oṣebinu si abuye jamba awọn eyan holy banker iye ọmọ obayanja ẹ wa lohun ti iye ọmọ okisota ọgọ ti yalẹjẹ wa lohun ti iye ọmọ okisota ọgọ ti yalẹjẹ holy banker ọgbà ìgbà dàgbà mi o. ẹsẹ̀ mi ni lára ìtàn. ọ̀ ṣe. ikọ̀ mi jọ. ọgbà ọ̀tún lẹ́tà ara pé o bí o. òkèlè ó máa ń sùn. ọba tó kìkì ni wọ́n pọ̀ ọmọ ṣe. eyín náà ni bàtú. eyín náà ni alàbí ó bá dá. tí n bá lọ ní 2020. mẹ́ta ni máa ṣe sísàlẹ̀ ẹ mọ̀ èmi ẹjẹ̀ ń gbéná. òwe ṣe ní báńkẹ̀ èyí bá ṣe ẹsẹ̀ ìyọ̀jà máa sanwó kọtún náà kọ bí ẹ bí n bá lọ kúlẹ̀ láàrín àgbàkalà ní ojú wa mẹ́ta sálẹ̀ a máa fi kún bẹ́ẹ̀ ti ń bẹ̀ níbẹ̀. ẹ mọ̀ pé òun ayé máa sọ kúlẹ̀ láàrín àgbàkalà bí ojúmọ́ lára wa máa ń ṣe ó di márùn-ún kúlẹ̀ láàrín àgbàkalà bí ọtún máa lé ẹjú rẹ. mo ti lé olúwa o. mo ti lé olúwa akọrin yìí balẹ̀ ọ̀ṣẹ̀ ìyá alájọ ẹ̀ẹ́ṣẹ́ fún mi. Akuya jamba gbogbo, ọmọ ọba,
Awọn ka mo ni bansu mo so. Oka de jo kan ni wo bo wa sha rere yi. Are rere yi won pe yen se baba ti a. Ya ta re se tu. O ti pe na. Ba ti jojo wa kun le la e ba kala mi o to wa bon. Akoni oba o se mo to wa. Akoni opa de jojo. Opa de jojo. I'm going to go. Akoni just don't know me, just don't know me, just don't know ya koni. Eya shabata yi manje, eya shabata yi manje. Ade joga ni wo eya takoni. Eya ti a oso, eya ti a mi oso ade joga mi ne. Amo ko ki jese na kalelo ebe. Kí ṣe ṣe ale ọ̀hún tó kàtí kéde ẹgbẹ̀gbẹ̀ pẹ̀lú àṣẹ kọ́ọ̀nì ọ̀hún anigbo kí ṣe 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 ìyá àti à adéjọkẹ́ ayatakúni tẹ́bí arọ sẹ́ẹ̀tì anigbo kí ṣe ṣe. Kàbí kékeré gòkè pẹ̀lú àṣẹ kọ́ọ̀yìn ọ̀rọ̀. Oní ní àkí ẹ̀jítọ̀ mi bàṣẹ. Ọ̀sà ilé ìbọn ẹ̀jítọ̀ mi bàṣẹ. Òrùbọ́ ni Nàìjíríà. Báyọ̀ ọ̀ṣẹ́ tó wáṣẹ́. Ọjọ́ sí bùnú ta ẹ̀ mọ̀ṣẹ́. Èyàn ayẹ́kẹ́ ni ìwé bẹ̀rẹ̀ àti ṣàìbọ́n. Àwọn ta ayẹ́kẹ́ ní jáì, èyàn ṣàìbọ́n. Ayẹ́kẹ́ ni ìwé bẹ̀rẹ̀ ọ̀ṣẹ́. Ayẹ́kẹ́ mi ní jáì mọ̀rọ̀ wọ̀ ẹ́. Wọ́n ti ṣe é fún mi ọ̀ṣẹ́ ayẹ́kẹ́. Oṣù ọmọ alájà, wọ́n ti ṣe é fún mi ara ìgbé ojú wa. Ọmọ alájà ẹ̀rọ ṣe. Èyàn sì ń bù ní jáì. Oṣù ọmọ alájà wọ́n ti ṣe é fún mi. Iṣẹ́ ẹ̀ máa lọ bẹ́ẹ̀ gúnlẹ̀ láàrín bàgàrà bí ẹ̀ bá dá. Àwọn ti ṣìnkù. Àlùbáríkà gbogbo kọ́lá. Gbogbo kọ́lá kan ní ìṣàwọn ọ̀ṣọ́. Èèyàn ṣìnkù níjà ẹ̀ mọ̀ yẹ. Ṣìnkù níjà ẹ̀ mọ̀ ṣe. Oṣù ti gbé. Àwọn ti lásù ókè. Àwọn ti lásù. Doctorate oṣù ti gbé. Àwọn ti lásù. Ó náwó láàrín ọ̀dọ́ ọ̀ṣọ́ ti gbé. Ilé ti ìgò òdò káyọ̀ ẹ̀rọ ṣọ. Ẹyọ bọ́ọ̀sì ọ̀yọ́ ẹ̀ṣà ẹ̀rọ ṣọ ti gbé ọmọ pẹ́. Tí kò bùrí lásù. Tí kò bùrí lásù wa. Ìlàsù ẹ̀. Bàtà ń bá kọ bàkú àlà ọ̀hún ṣúgà. Bọ́ọ̀ tẹ́tí àwọn ìta ń bá kọ bàkú àlà. Òkò mi ẹ̀rọ dà sí ilé ẹṣin. Òkò mi ẹṣin dà sí ilé ẹ̀rọ. Sígò sọ́fún. Sígò bá sọ́fún wọn. Adéjọkẹ́ sọ́fún. Torí irú àwọn ọ̀yìnkọ́ ẹ torí ẹ̀rọ.
ọjọ́ bá jíjọ lọ́sẹ̀ pẹ́ o kájíjọ lọ́sẹ̀ pẹ́ afọ́bájẹ́ ọmọ alájà ó mẹ́nu ẹ̀ láti ẹ̀mọ̀ gbogbo bọ́lá. Aburo mati le jore Alubaru das bo Alubaru das bo Ade ojo ade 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 ade
Oti wa me find you go to bag o. Ogo da ribo ta di ayin wa se. Okay, say side down here. Side down, you got to find here. Oh, Juma. Time I'm going to go to the end. Oh, Juma, I'm going to go to the end. I'm going to go to the end. I want to let them out. Baby, so you know by every girl that yes, you are me. That's my own, I'm a baby, go go. Gagaba, Epansi. If you give me the man, go out, I love you, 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 I love you. I'm going to go to the house.
Ìyàwó ọ̀gá ni. Wọ́n ní ẹ má lọ wá.
I'm not about to tell you too much. I'm not because unless I can't do it, my son. I just want my son to be my number one. I'm not just. Ile aje o ko ti peju o ko peju ni o mo e lo se wa je ola ba nsin bi ola awon lo me so sina e awon lo me so sina o ko se wa je o do ma je o ko peju me bi o se aya mo ti o mo ni lo kele ti wa na je I just want to be with you. I'm gonna